Ẹ kú dédé àsìkò gbogbo ibi tí ẹ ti ń gbọ́ mi lé lóko tàbí lẹ́yìn òde, ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá wa olùfẹ́ wa wọn alátìlẹ́yìn wa ti ibi ìsádi wa, àdúpẹ́ fún àánú àtọ́jú rere tí a rí gbà ó, tí ẹ fi mú wa wà láyé, mú wa wà láàyè tí ó dára, fún oore ọ̀fẹ́ ńlá tí kò ṣeé fowó rà, tí ẹ jẹ́ kí a wà ní orí erùpẹ̀. Olóògo ní forúkọ mímọ́ yín. Ọ̀rọ̀ tí a gbéyẹ̀wò lé ní kó ṣe ayé ọkàn àti ara wa ní rere, kó má ṣe lòdì sí wa ní ọjọ́ ìdájọ́, nítorí tí a gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Ìwé ọ̀run ṣíṣí tí a ti ọwọ́ olùṣọ́ àgùntàn yín náà kọ Adéjàre Adébóyè kọ, èní ọjọ́bọ̀ ọjọ́ 29 oṣù karùn-ún. Àkòrí tí a ó gbéyẹ̀wò lé ní sọ wípé dídúró de Olúwa. Dídúró de Olúwa mú àkọ́sórí wa nínú ìwé orin Dáfídì orí ìkẹtàdínlọ́gbọ̀n ẹsẹ̀ ìkẹrìnlá. Orin Dáfídì orí ìkẹtàdínlọ́gbọ̀n ẹsẹ̀ ìkẹrìnlá. Dúró de Olúwa kí o sì tújú ká, yóò sì mú ọ lọ́kàn le. Mo ní dúró de Olúwa. Ìgbà tí a mú bíbélì kíkà wa fún tèmi nínú ìwé orin Dáfídì bákan náà, orí ìkẹtàdínlógójì ẹsẹ̀ ìkẹrin dé ìkeje. Ìwé orin Dáfídì orí ìkẹtàdínlógójì ẹsẹ̀ ìkẹrin dé ìkeje. Ṣe inú dídùn sí Olúwa pẹ̀lú ó yóò sì fi ìfẹ́ inú rẹ̀ fún ọ. Fi ọ̀nà rẹ lé Olúwa lọ́wọ́, gbẹ́kẹ̀lé pẹ̀lú, ó yóò sì mú ṣẹ. Yóò sì mú òdodo rẹ̀ jáde bí ìmọ́lẹ̀, yóò sì mú òdodo rẹ̀ jáde bí ìmọ́lẹ̀ àti ìdájọ́ rẹ̀ bí ọ̀sán gangan. Bí ìwọ sinmi nínú Olúwa, kí o sì fi sùúrù dúró dè. Má ṣe ìkanra nítorí ẹni tí ó ń rí rere ní ọ̀nà rẹ̀. Má ṣe ìkanra nítorí ẹni tí ó rí rere ní ọ̀nà rẹ̀, nítorí ọkùnrin náà tí ó mú èrò búburú ṣẹ. Wàyí ẹ tẹ́tí bẹ̀rẹ̀ jẹ́ láti gbọ́n tí olùṣọ́ àgùntàn yín náà kọ Adéjàre Adébóyè ní fún wa ní èní ọjọ́bọ̀ nínú Genesis orí ìkejìdínlógún ẹsẹ̀ ìkejì dé ìkẹjọ. Lẹ́yìn tí Abraham ṣe oúnjẹ síwájú àwọn àlejò rẹ̀ látòkè wá, ó dúró tì wọ́n, ó sì ń wò wọ́n bí wọ́n ti ń jẹun. Bí ó tilẹ̀ jẹ́ pé ó ṣeé ṣe kí Abraham ní ìmọ̀lára pé àwọn àlejò yìí ní nǹkan tó ṣe pàtàkì, ó sì lágbára, kò títorí rẹ̀ fi ìṣòro rẹ̀ bíi ti àìrọ́mọbí dá wọn dúró àbí kí ó fi dà wọ́n láàmú. Dípò náà, ó bá àìní wọn pàdé, ó sì tún dúró tì wọ́n bóyá wọ́n lè ní àìní mìíràn. Irú ènìyàn bẹ́ẹ̀ ni Ọlọ́run máa ń pèsè fún ní gbogbo ọ̀nà. Ẹni tó lè fi tọkàntọkàn dúró de Olúwa, tí ó sì lè fi láti kọ́kọ́ bá àìní Olúwa pàdé. Ọlọ́run ń wá olùfọkànsìn nítòótọ́ tó lè dúró dè pẹ̀lú sùúrù ní iwájú rẹ̀, tó sì máa ní ìfarakánra déédéé pẹ̀lú rẹ̀, láì kánjú láti béèrè ohunkóhun. Ìwé Jòhánù orí ìkẹrin ẹsẹ̀ ìkẹtàléníogún títí dé ẹsẹ̀ ìkẹrìnléníogún. Ṣé ìwọ jẹ́ irú olùjọ́sìn bẹ́ẹ̀ bí? Nínú ayé, àwọn ènìyàn máa ń dúró de oríṣiríṣi nǹkan ní àkókò tó yàtọ̀, bíi dídúró ní ọ́fíìsì dókítà fún ìfọ̀rọ̀wánilẹ́nuwò fún ọ̀pọ̀lọpọ̀ wákàtí, àti dídúró nínú súnkẹrẹ-fàkẹrẹ ọkọ̀. Bí ó tilẹ̀ jẹ́ pé ọ̀pọ̀ Kìrìsìtẹ́nì kò ní ìṣòro láti dúró fún àwọn wákàtí púpọ̀ fún àwọn nǹkan wọ̀nyí, ṣùgbọ́n wọ́n máa ń yára kánkán kúrò ní iwájú Olúwa lẹ́yìn tí wọ́n bá lo ìṣẹ́jú ráńpẹ́. Nínú ìwé orin Dáfídì orí 100 ẹsẹ̀ ìkẹrin, Bíbélì sọ pé o gbọ́dọ̀ wá sí iwájú Olúwa pẹ̀lú ọpẹ́ àti ìyìn, tí ó túmọ̀ sí pé láì náání bí àìní rẹ ṣe pàtàkì tó, o kò gbọ́dọ̀ wá síwájú Olúwa kí o wá síwájú Olúwa kí o wá máa o kò gbọ́dọ̀ wá síwájú Olúwa kí o máa ṣàròyé nípa wọn. Dípò náà, ó yẹ kí o kọ́kọ́ fọpẹ́ fún àti ìyìn fún Ọlọ́run ni. O gbọ́dọ̀ mọ̀ pé iwájú ẹni tí ó jẹ́ ọba àwọn ọba ni ó wà. O nílò àánú rẹ̀ ni, òun kọ́ ni ó nílò àánú láti ọ̀dọ̀ rẹ. O gbọ́dọ̀ wádìí àwọn ohun tó fẹ́, kí o sì kọ́kọ́ yanjú wọn, kí o kọ́kọ́ ṣe wọ́n. Kí ni Ọlọ́run fẹ́ wàyí? Ọlọ́run fẹ́ ìyìn. Orin Dáfídì orí ìkejìlélógún ẹsẹ̀ kẹta. Ọlọ́run fẹ́ ọpẹ́. Orin Dáfídì orí 100 ẹsẹ̀ ìkẹrin. Bákan náà, ó ń wá àwọn ènìyàn tí yóò máa gbàdúrà fún àwọn ẹlòmíràn. Èzíkẹ́ẹ̀lì orí ìkejìlélógún ẹsẹ̀ 30. Ó sì fẹ́ àwọn tí ó máa jèrè ọkàn fún un. Ìwé Jòhánù orí 15 ẹsẹ̀ ìkẹrìndínlógún. Nígbà tí o bá fún Ọlọ́run ní àwọn nǹkan wọ̀nyí,
ó máa mú ìdùnnú rẹ àti ẹ̀rí rẹ wá sí ìgbésí ó máa mú ìdùnnú rẹ àti ẹ̀rí rẹ wá sí ìgbésí ayé rẹ. Dídúró níwájú Olúwa jẹ́ àṣírí sí gbígba ìdáhùn àti ìyanu lẹ́sẹ̀kẹsẹ̀. Nígbà tí o bá lọ sí ilé olóúnjẹ, olùdánilóhùn gidi kò ní fún ọ ní oúnjẹ tí òun fẹ́ràn fúnra rẹ̀ o. Dípò náà, ó máa dúró láti mọ ohun tó o fẹ́. Lẹ́yìn náà, a máa gbé wá fún ọ kíákíá bí ó ti yẹ. Olùfẹ́, tí o ti gbìyànjú láti mọ ohun tí Ọlọ́run fẹ́ bí? Nígbà tí o bá lọ sí ọ̀dọ̀ rẹ̀ ní àkókò àdúrà, ṣé o wá fún un ní àwọn ohun tí ó fẹ́ sí i, àbí o kàn tẹ́ gbogbo àwọn ìbéèrè rẹ sílẹ̀ níwájú rẹ̀ ni? Ọlọ́run ń wá àwọn olùdánilóhùn tí yóò ṣe ohun tí ó fẹ́. Nígbà tí o bá sì rí wọn, tí Ọlọ́run bá rí wọn, ó máa ń tẹ́ wọn lọ́rùn. Irú àwọn tí ó bá ṣe ohun tí Ọlọ́run fẹ́, ó máa ń tẹ́ wọn lọ́rùn ní gbogbo ìgbà. Kókó ọ̀rọ̀: Ọlọ́run máa ń lọ kọjá ààlà fún ẹni tí ó bá dúró dè é. Ẹ̀já sọ pé bàbá mi, Ọlọ́run aláàánú, fún mi ní oore ọ̀fẹ́ láti dúró dè ọ́, láti fẹ́ ọ, láti sìn ọ́, láti wá ọ, láti ṣe ìfẹ́ rẹ ju láti wá máa béèrè ní ọwọ́ rẹ lọ. Olúwa fún wa ní oore ọ̀fẹ́. Ọlọ́run yóò sì yọ̀ǹda oore ọ̀fẹ́ bẹ́ẹ̀ fún wa ní orúkọ Jésù. Olúbùkọ́lá Ayako ní orúkọ mi. Ẹ máa bá mi like, ẹ máa share, ẹ máa comment nípa ẹ̀ kí àwọn ènìyàn kan lè jẹ àǹfààní ọ̀run ṣíṣí Yorùbá. Ó dàbọ̀.